Praise the Lord. Hallelujah. I read from Matthew chapter 12 verse 24. A ó kà láti inú ìwé Matthew orí 12 ẹsẹ̀ 24. King James Version. But when the Pharisees heard it, they said, "This fellow doth not cast out devils, but by Beelzebub, the prince of the devils." Ṣùgbọ́n nígbà tí àwọn Farisí gbọ́, wọ́n wí pé ọkùnrin yìí kò lé àwọn ẹ̀mí èṣù jáde bí kò ṣe nípa Beelzebubu olórí àwọn ẹ̀mí èṣù. Shall we pray? Ẹ jẹ́ á gbàdúrà. Father, we pray you bless us in your word in Jesus' name. Amen. Our topic is understanding the kingdom of the devil, Àkòrí of darkness. ìwàásù wa ni níní òye ìjọba òkùnkùn. In the passage read, Níbi kíkà wa yìí, a man who was blind, dumb, and demon-possessed was brought to Jesus. ọkùnrin kan tó ní ìṣòro mẹ́ta, ó ya odi, kò lè sọ̀rọ̀, bákan náà ni ó ní ẹ̀mí èṣù. His case was a very bad one. Ipò tó wà ó jẹ́ ipò tó burú lọ́pọ̀lọpọ̀. Verse 22 explains why he was blind and dumb. It says because he had a demon. Ẹsẹ̀ 22 ló ṣàlàyé n tó fà á tó fi ya odi tí kò sì lè gbọ́rọ̀. Ó wí pé ó ní àwọn ẹ̀mí èṣù. Therefore, because he had a demon, he could not see. Ó wí pé nítorí pé ó ní ẹ̀mí èṣù kò lè ríran. And because he could not see, he could not help himself. Nítorí pé kò wá ríran yẹn kò lè ran ara rẹ̀ lọ́wọ́. Because he had a demon, he could not speak. Nítorí pé ó ní ẹ̀mí èṣù kò lè sọ̀rọ̀. Because he could not speak, he could not ask others to help him. Nítorí pé kò wá lè sọ̀rọ̀ kò tún lè pe ẹnikẹ́ni láti ràn án lọ́wọ́. Satan took over his life. Sátánì ti wá gbàkóso ayé ẹ̀ pátápátá. Satan sealed his lips Sátánì ti wá di ètè rẹ̀ so pátápátá. that he could not pray. Kó má bàa tiẹ̀ lè gbàdúrà. Satan blinded his eyes Sátánì ti fọ́ ojú rẹ̀. so that he could not see the power of God Kó má- and generate faith. Kó má bàa tipa rẹ̀ rí agbára Ọlọ́run àti kó sì ní ìgbàgbọ́. The case of the man is a picture of many lives. Bí ayé ọkùnrin yìí ṣe rí, ó jẹ́ àwòrán ọ̀pọ̀lọpọ̀ ayé lónìí. 2 Corinthians chapter 4 verse 4 says, "The God of this world has blinded the minds of many." Ìwé Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 4 wí pé Ọlọ́run ayé yìí ó ti fọ́ ojú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀. When one is possessed, Nígbà tí ènìyàn bá lẹ́mìí èṣù, it is not that he is mentally derailed alone. kì í ṣe pé ó jẹ́ ẹni tí òye rẹ̀ àti ọpọlọ rẹ̀ ò ṣiṣẹ́ nìkan. That is what we always have in mind when we say somebody is demonically possessed. Nǹkan tá a máa ń ní lọ́kàn ní nígbà tí a bá ní ẹnìkan ní ẹ̀mí èṣù. Somebody can still live without having any mental problem and is possessed. Ènìyàn lè ní ẹ̀mí èṣù kó rí rẹ̀ sì má yí. But they spend their earnings on alcohol, Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ yóò máa lo gbogbo owó tó bá ń ní lórí ọtí mímu, on women, lórí obìnrin, pool betting. lórí tẹ́tẹ́ títa. They will give birth to children without training them. Wọ́n máa bímọ jọ láì lè tọ́ wọn. The children will grow to become nuisance. Àwọn ọmọ yẹn ó wá dàgbà di jàǹdùkú. Because they fail to educate their children, Nítorí pé wọ́n kọ̀ láti tọ́ àwọn ọmọ they wọn. become servants of servants. Wọ́n wá di ẹrú fún àwọn ẹrú. Nothing like future in their Kò vocabulary. sí ọjọ́ iwájú kankan fún wọn láyé. But they believe that they are leading a very good life. Ṣùgbọ́n àwọn rò pé àwọn ń gbé ìgbé ayé tó dára. But their conscience is dead. Èrè ọkàn wọn tilẹ̀ ti kú. And their thoughts is wrong. Èrò wọn ó sì burú. So it becomes a problem. Ó wá di ìṣòro sí wọn They lọ́rùn. will never know Wọn ò tiẹ̀ lè mọ̀. until it is too late. Àfìgbà tó bá pẹ́ jù fún wọn. And they fail to achieve their purpose for which they are Tí created. wọ́n sì kùnà láti jẹ́ ń ta rán wọn The wáyé wá jẹ́. man was blind. Ọmọkùnrin yìí fọ́jú. He was dumb Ó ya odi. because he had a demon. Nítorí pé ó lẹ́mìí èṣù. If you are spending your life the wrong way, you are possessed. Tó o bá ń lo ayé rẹ bí òtítọ́, o ní ẹ̀mí èṣù. If you are under the influence of something that do not allow you to achieve anything, you are possessed. Tó o bá ń gbé ìgbé ayé lábẹ́ ohun tí kò jẹ́ kó o mú ìdí ìwásáyé ṣẹ, o lẹ́mìí èṣù. Anything that does not allow you to think of a future, think of how to make your children better, it means that you are possessed. Ohun tí ò bá jẹ́ kó o ronú ọjọ́ iwájú, ro bí ayé àwọn ọmọ rẹ ó ṣe dá But ẹ̀mí we èṣù thank ni. God for Jesus. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Jésù. According to 1 John chapter 3:8, Gẹ́gẹ́ bí ìwé Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ It 8, says, ó wí pé for this purpose, nítorí ìdí the èyí Son of God ni manifested, ọmọ Ọlọ́run ṣe farahàn that he might destroy the work of the kí ó devil. lè paṣẹ èṣù run. If you come to Jesus, Tó o bá tọ̀ Jésù wá, he will deliver you. yóò gbà ọ́.
Back to the text ẹ again. jẹ́ ká padà síbi kíkà náà. Jesus healed the man. Jésù wo ọkùnrin yìí sàn. And the man, according to verse 22, Gẹ́gẹ́ bí ẹsẹ̀ kejìlélógún. the man was able to talk Ọkùnrin yẹn wá lè and sọ̀rọ̀. able to see Ó wá lè ríran. because Jesus healed him. Nítorí pé Jésù wò sàn. So after the healing, Lẹ́yìn ìwòsàn yìí, some were amazed, ó ya àwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. but some accused Jesus Àwọn kan wá fẹ̀sùn kan of Jésù. using the power of Wọ́n wá Satan lẹ́mìí èṣù ló ń lò for the miracle. fún iṣẹ́ ìyanu rẹ̀. They attempted to trace the good work to a bad Wọ́n cause wá fẹ́ fi ibi sú oore tó ṣe. because the people did not understand the kingdom of the devil. Nítorí pé àwọn ènìyàn wọ̀nyí wọn ò ní òye nípa ìjọba òkùnkùn. That was why they thought that Jesus used the power of Beelzebub. Ìdí nìyí tí wọ́n ṣe ń rò pé ẹ̀mí èṣù Bẹ́sẹ́búbù ni Jésù ń lò. And Jesus explained, Jésù wá ṣàlàyé fún wọn. according to verses 25 to 28, Gẹ́gẹ́ bí orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n sí ìkejìdínlọ́gbọ̀n. that Satan has a kingdom. Pé Sátánì ní ìjọba. Satan is the God of this age. Sátánì ní Ọlọ́run ayé yìí. Satan cannot fight himself. Sátánì ò lè dojú ìjà kọra rẹ̀. Satan has a house Sátánì ní ibùgbé which likely to be the body of the person that is possessed. tó ṣeé ṣe kó jẹ́ àgọ́ ara ẹni tó ń gbé. You remember a narrative that Jesus said when the demon leaves somebody and go away, Ẹ rántí ibi tí Jésù sọ pé tí ẹ̀mí èṣù bá fi ẹnìkan sílẹ̀ tó bá tiẹ̀ lọ. the demon will be looking for a place to live, to dwell in. Ẹ̀mí èṣù yẹn wàá máa wá ibi tí ó fi ṣe bùgbé. If there is no place for the demon to stay, Tí ò bá wá rí ibi tí ó gbé, the demon will come back to his old house. yóò wá padà sí ilé tó ti jáde. And if the house is empty, Tí ilé tó ti jáde bá wá wà the ní demon will go ahoro and síbẹ̀, invite some other demons. yóò wá lọ pe àwọn ẹ̀mí èṣù mìíràn. Because in the course of going around, Nítorí pé bó ṣe ń lọ kiri he yẹn, must have found men that are homeless. yóò ti pàdé àwọn tí ò ní ìrètí. So they will come back to that house. Wọ́n wàá jọ padà wá sínú ilé. Satan has a house. Ṣùgbọ́n Sátánì ní ilé. It is likely to be the body of the person that Ó is ṣeé possessed. ṣe kó jẹ́ àgọ́ ara ẹni tó fi ṣe bùgbé. Number 5, Ó ń karùn-ún. if Satan cast out his own demonic agent, Nígbà tí Sátánì bá wá fi ọwọ́ ara rẹ̀ lé ẹ̀mí èṣù ara rẹ̀ then he is jáde, opposing himself. ó ń ṣe lòdì sára rẹ̀ ni. That will divide his kingdom Ó fẹ́ pín ìjọba ara and rẹ̀. it will destroy his house. Yóò sì fẹ́ sọ ilé rẹ̀ So dáwóró. Jesus was able to cast out the demon. Ó wá rọ Jésù lọ́rùn láti lé ẹ̀mí èṣù náà According jáde. to verse 29, Gẹ́gẹ́ bí ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. because number 1, Ohun àkọ́kọ́, he had defeated Satan, the prince of demons. ó ti wá ṣẹ́gun Sátánì àti àwọn ọmọ ogun rẹ̀. Jesus entered Satan's kingdom. Jésù ó wọnú ìjọba òkùnkùn. Jesus overcame his Ó power. wá borí agbára rẹ̀. Jesus' victory over it was through the finger of God, according to Luke chapter 11, verse 20. Gẹ́gẹ́ bí ìwé Lúùkù orí kọkànlá ẹsẹ̀ ogún ti wí pé láti ipa ìka Ọlọ́run ni Jésù ti borí So wọn. the victory and the power to deliver the blind person was as a result that Jesus was bringing a new age. Jésù bá ti wá ṣẹ́gun fún ènìyàn, ìgbé ayé ọ̀tún wàá wọnú irú ẹni bẹ́ẹ̀. Therefore, according to verse 28, Gẹ́gẹ́ bí ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n, Jesus says, Jésù wí pé the kingdom of God is come unto you. ìjọba Ọlọ́run dé bá yín. Wherever we see the power of God manifesting, Níbikíbi tá a bá ti ń rí agbára Ọlọ́run tó ń farahàn, either in a church or in a revival ground, bóyá níbi pápá àsọjí àbí ilé it is ìjọsìn, the power of God manifesting. tí agbára Ọlọ́run bá ń farahàn It ńbẹ̀, is a demonstration of the kingdom here already. ó ń sọ nípa ìjọba tó ti wà pẹ̀lú wa So síbẹ̀. that was what Jesus taught them. Ní tí Jésù kọ́ wọn nìyẹn. From this place we take our topic, Níbí yìí la ti mú àkórí ìwàásù wa. understanding the kingdom of darkness. Níní òye ìjọba òkùnkùn. A kingdom is a community or a territorial area governed or ruled by a king or a queen. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọba, ó jẹ́ agbègbè kan tó wà ní ìṣọ̀kan tí wọ́n ní olórí gẹ́gẹ́ bí ọba ọkùnrin tàbí obìnrin. Darkness in biblical context means the follows. Òkùnkùn gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ Bíbélì, ó túmọ̀ sí àwọn nǹkan wọ̀nyí. Number 1, Ohun àkọ́kọ́, judgment on the coming of the Lord. ìdájọ́ lórí bíbọ̀ Olúwa. Isaiah 13:9. Ìwé Àìsáyà orí kẹtàlá ẹsẹ̀ Matthew kẹsàn-án. 24:29. Ìwé Mátíù orí kẹrìnléníogún Number ẹsẹ̀ 2. kọkàndínlọ́gbọ̀n ohun kejì. Misery and adversity. Ìdààmú àti ìpòrúurù. Psalm 107 verse 10. Ìwé orin Dáfídì Number 3. ohun kẹta. Obscurity like the natural night. Ó máa dàbí kùrukùru bí alẹ́. Number 4. Ohun kẹrin. Impure actions. Àwọn ìwà àìmọ́. Psalm 82 verse 5. Ìwé orin Dáfídì orí kejìléníọgọ́rin ẹsẹ̀ karùn-ún. Number 5. Ohun karùn-ún. Ignorance Àìnímọ̀. is darkness. Òkùnkùn ní pẹ̀lú. Isaiah 9:2. Ìwé Àìsáyà orí kẹsàn-án ẹsẹ̀ And number kejì. 6. Ohun kẹfà. Death. Ikú. Job 10:21. Ìwé Jóòbù orí kẹwàá ẹsẹ̀ Let us look at the kọkànléníogún. characteristics of the kingdom of darkness. Ẹ jẹ́ ká wá wo àwọn àmúyẹ ìjọba The òkùnkùn. Bible makes it clear that
there is a kingdom of darkness. Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa pé ìjọba òkùnkùn wà. Colossians chapter 1 verse 13. Ìwé Kólósè orí kìíní ẹsẹ̀ 13. It is a system that operates in secrecy Ó jẹ́ àwọn ìgbékalẹ̀ tó ń ṣiṣẹ́ ní òkùnkùn in honor of the devil. láti lè bu ọlá fún èṣù. It is a mystery but not hidden from God. Ó jẹ́ ìjìnlẹ̀ tí kò farasin fún Ọlọ́run. It operates on principle and laws beyond human knowledge. Wọ́n ń ṣe nínú ìgbékalẹ̀ tó kọjá ọgbọ́n orí ènìyàn. It hates light and avoid it. Ó kórìíra ìmọ́lẹ̀ ó sì máa ń sá fún un. It communicates in esoteric language. Wọ́n máa ń fi àwọn èdè àti àrokò bára wọn sọ̀rọ̀ ńbẹ̀. They have a means of referring to uninitiated persons. Wọ́n ní ọ̀nà tí wọ́n fi máa ń pe àwọn tí kì í bá ṣe ara wọn. Members communicate by code and identify themselves by signs. Àwọn tí ó wà nínú ẹgbẹ́ òkùnkùn wọ́n máa ń fi àrokò bára wọn sọ̀rọ̀ ó sì ní àmì tí wọ́n fi ń dára wọn mọ̀. Members are bound by grievous oaths. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn wọ́n ní ìsopọ̀ nípa májẹ̀mú ìmùlẹ̀. Repentance and forgiveness are not allowed there. Ìrònúpìwàdà àti ìdáríjì kò tiẹ̀ sí nínú iṣẹ́ wọn. Mercy and grace are not in their vocabularies. Àánú àti orí ọ̀fẹ́ wọn èé ṣe é rárá. It is a system of curse, Ó jẹ́ ọ̀nà ìgbékalẹ̀ ègún, vindictiveness and cruelty. ọ̀nà ìwà búburú àti òǹrorò. The Bible in Ephesians chapter 5 verse 11 warns that children of God must have nothing to do with the kingdom of darkness. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 11 sọ fún wa pé a gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. The operators of the kingdom. Àwọn tí ó ń ṣàkóso ìjọba Number one is the devil himself, Ẹni àkọ́kọ́ ni èṣù fúnra the rẹ̀. most principal officer. Tí ó jẹ́ ọ̀gá olórí wọn ń bẹ̀. It is important for Christians to know Ó ṣe pàtàkì fún onígbàgbọ́ láti mọ̀ who the devil is. ẹni tí Sátánì ń ṣe. You know, we have said it about in one of our sermons. Ẹ ti rántí pa aṣọ nínú ìkan nínú àwọn ìwàásù wa That sẹ́yìn. when you want to fight an enemy, Ní pé tí o bá fẹ́ dojúkọ èṣù, you need to know three things about the o enemy. gbọ́dọ̀ mọ àwọn nǹkan wọ̀nyí nípa wọn. Who is the enemy? Ta ni ọ̀tá gan? Where is the enemy? Ibo lọ̀tá wà? Then, what is the enemy capable of doing? Kí ni ọ̀tá lágbára gan láti ṣe? Devil is the number one principal officer in the kingdom of darkness. Èṣù fúnra rẹ̀ gangan ni ọ̀gá olórí ní ìjọba òkùnkùn. We need to know his territory. A nílò láti mọ ibi tó ń gbé Then what is capable of doing. àti n tó lè ṣe gan. So believers must treat devil as a permanent enemy. Onígbàgbọ́ wa gbọ́dọ̀ rí èṣù gẹ́gẹ́ bí ọ̀tá aláíláí. But he is defeated already Tí èyí tí Ọlọ́run ti ṣẹ́gun rẹ̀ by Christ on the cross nípa Kristi lórí and the àgbélébùú power of resurrection. àti agbára àjíǹde rẹ̀. God sentenced him to hellfire. Ọlọ́run rán lọ sí ọ̀run àpáàdì. Matthew 25 verse 41. Ìwé Mátì orí 25 ẹsẹ̀ 21. Jesus refers to the devil as the prince of the world. Jésù ó pe èṣù gẹ́gẹ́ bí ọmọ olórí ayé yìí. John 12:31. Ìwé Jòhánù orí 12 John ẹsẹ̀ 16:11. Ìwé Jòhánù orí 14 Satan ẹsẹ̀ was 11. created a holy angel. A dá Sátánì ní àtètèkọ́ṣe gẹ́gẹ́ bí áńgẹ̀lì mímọ́. He fell from his position in heaven Ó ṣubú kúrò ní ipò rẹ̀ ní ọ̀run because he sinned. nítorí ipò ṣẹ̀. He opposes anything of God. Ó wá máa ń ṣe lòdì sí ohun tó bá jẹ́ ti Ọlọ́run. His name before the fall was Lucifer, the morning star. Àwọn orúkọ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni Lúsíférì ìràwọ̀ He òwúrọ̀. was among the most senior three angels. Ó wà lára ìkan nínú àwọn áńgẹ̀lì tó tóbi jù The lọ́run. other two are Gabriel and Michael. Àwọn méjì tó tún kù nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni Gabriel àti Michael. His beauty and status caused him to be arrogant. Ipò tí Ọlọ́run fi sí àti ẹwà rẹ̀ ló mú kó gbéraga. His pride led to his fall. Ìgbéraga rẹ̀ ló ṣíwájú ìparun. God permanently removed him from heaven, Ọlọ́run wá lé kúrò ní ọ̀run pátápátá. from his exalted position Kúrò ní ipò gíga tó gbé sí and his role. àti ojúṣe tó gbélé God lọ́wọ́. cast him out of heaven. Ọlọ́run lé e jáde kúrò ní ọ̀run. Since then, Láti ìgbà náà wá. he works to gain human worship Ó wá máa ń rìn káàkiri láti jẹ́ káwọn èèyàn máa bọ òun. and encourage opposition to anything of God. Ó sì máa ń ru àwọn èèyàn sókè pé kí wọ́n má ṣe ohun tó He jẹ́ ti became the Ọlọ́run. ruler of the world Ó di olórí ayé yìí and the prince of the power of the air. àti olórí àwọn agbára ibi According to òfurufú. Ephesians chapter 2 verse 2, Gẹ́gẹ́ bí Éfésù orí 2 ẹsẹ̀ 2. 2 Corinthians chapter 4 verse 4, Ìwé Kọ́ríńtì 2 orí 4 he ẹsẹ̀ is the 4. source of false cult and religion. Ó ní olórí àti orísun ẹgbẹ́ búburú àti ẹ̀sìn èké. His work Kí wá ní iṣẹ́ rẹ̀ is an gan? accuser, Ó jẹ́ olùfisùn. a tempter, Ó jẹ́ a olùdánwò. deceiver, Ó jẹ́ olùdánwò. adversary, Ọ̀tá. slanderer. Abanijẹ́. But God has sealed
is eternity in the lake of fire. èyí tí Ọlọ́run ti sọ ibùgbé rẹ̀ láéláé ní ọ̀run àpáàdì. Number 2, ohun kejì. the second group of people in the kingdom of darkness, àwọn mìíràn ní ìjọba òkùnkùn. principalities. àwọn ní aláṣẹ. They are the chief. They are the chief spirits àwọn ní ìjòyè. that they have the authority of Satan to operate in the kingdom. tí wọ́n ní àṣẹ látọ̀dọ̀ èṣù láti ṣiṣẹ́. They are superhuman agencies. àwọn ní àwọn oníṣẹ́ òkùnkùn tó ga ju ènìyàn lọ. They are demons, wọ́n jẹ́ ẹ̀mí òkùnkùn part of fallen angels. tí wọ́n wà lára àwọn tó bá èṣù ṣubú. The ones that are not put in shame according to Jude 6. gẹ́gẹ́ bí ìwé Júùdù orí kìíní ẹsẹ̀ kẹfà ti wí. Some committed grievous offenses, they were in chains. àwọn tí ó bá ṣe àwọn ìwà búburú bẹ́ẹ̀ wọ́n wà nínú ìdè. Some of them are not in chains. ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí nínú ìdè. They are the demons operating with the devil. wọ́n jẹ́ àwọn ẹ̀mí èṣù tó ń bẹ èṣù Ephesians ṣiṣẹ́. chapter 3 verse 10. ìwé Éfésù orí kẹta ẹsẹ̀ kẹwàá. Ephesians 6:12. ìwé Éfésù orí kẹfà ẹsẹ̀ Colossians kẹwàá. 1:16. ìwé Kólósè orí kìíní ẹsẹ̀ Colossians kẹrìndínlógún. 2:10 and ìwé 15. Kólósè orí kejì ẹsẹ̀ The third kẹẹ̀ẹ́dógún group. àti kẹrìndínlógún. The third group. àwọn kẹta. The powers. àwọn agbára. They are the agent of the devil. wọ́n jẹ́ oníṣẹ́ They èṣù. carry out his orders. wọ́n máa ń ṣe gẹ́gẹ́ bí ó bá ti pàṣẹ The fún wọn. fourth group, àwọn kẹrin. the rulers. àwọn ọlọ́lá. They are the territorial spirit, àwọn aláṣẹ àwọn ẹ̀mí àgbègbè. ruling nations of the world. tí wọ́n ń jọba lórí ayé. They occupy specific geographical location. wọ́n wá máa ń tẹ̀dó sí ibì kan pàtó. According to Daniel chapter 10 verse 13, gẹ́gẹ́ bí ìwé Dáníẹ́lì orí kẹwàá here we ẹsẹ̀ have kẹtàlá. the prince of níbi tí Persia. a ti kà nípa ìtàn. They have responsibilities over certain areas. wọ́n ní àwọn àṣẹ lórí àwọn agbègbè kan. They are in control of courts, àwọn ni wọ́n ń ṣàkóso religious organizations, ẹgbẹ́ ẹ̀sìn and even demonic political leaders. àti àwọn olórí orílẹ̀-èdè tí wọ́n wà nínú òkùnkùn. Number 5, ohun karùn-ún. wicked spirit in high places. àwọn ẹ̀mí búburú ojú ọ̀run. They are enemies of promotion. wọ́n jẹ́ ọ̀tá They àtẹ̀síwájú. are spoilers. wọ́n jẹ́ abanijẹ́. They determine who will rise wọ́n máa ń sọ ẹni and tí ó lè stay dìde. in power. wọ́n máa sì máa tí ó in ń the dúró nínú kingdom of the agbára devil. nínú Number agbára 6. wọn. ohun kẹfà. Familiar spirit. àwọn ẹ̀mí àìmọ́. Leviticus chapter 19 verse 31. Lévítíkù orí kẹfà ẹsẹ̀ 20 verse 6. orí ogún ẹsẹ̀ They kẹfà. are household spirits, wọ́n jẹ́ àwọn ẹ̀mí agbègbè. like sorcerers, gẹ́gẹ́ bí àwọn oṣó. witches. àwọn àjẹ́. They control the person they use wọ́n máa ń darí ẹni tí wọ́n bá ń gbénú to ẹ̀ obey them. láti lè máa gbọ́ràn sí In wọn the lẹ́nu. physical world, nínú ayé yìí if somebody is part of them, ẹni tó bá wà nínú it láàrin could be wọn naturally nice. irú ẹni bẹ́ẹ̀ ó dára But lójú. when the person gets to the spiritual realm, ṣùgbọ́n nígbà tó bá dénú òkùnkùn wọn he will lọ́hùn become as wicked as they ask him to be. wọn yóò wá burú gẹ́gẹ́ bí wọ́n ti fẹ́ kó jẹ́ So that gan. is why it is convenient even for a mother to kill her own child. ǹjẹ́ ẹ tiẹ̀ wò pé báwo ló ṣe rọ òyà lọ́rùn abiyamọ láti pa ọmọ Physically rẹ̀. and naturally, she loves that baby. lójú ayé ló ní tara ó fẹ́ràn ọmọ But náà. when she gets to the spiritual realm, ṣùgbọ́n nígbà tó bá dénú òkùnkùn wọn lọ́hùn she will obey the last order. ó gbọ́dọ̀ tẹ̀lé nǹkan bá wí ni. That is the familiar spirit. àwọn ẹ̀mí òkùnkùn The number agbègbè yìí. 7th group àwọn ìpele in the keje kingdom of darkness. nínú òkùnkùn. The Bible refers to them as children of Satan. bíbélì pè wọ́n ní àwọn ọmọ èṣù. Among them we have Judas Iscariot. àárín wọn láti rí Júdásì Ìskáríọ́tì. They are those who persuade others to do evil. àwọn náà máa ń rọ àwọn mìíràn láti ṣe búburú. You know, sometimes when Peter was following Jesus, ẹ rántí ìgbà tí pétérù ń tẹ̀lé and Jésù. Jesus told Peter that he was going to die, Jésù ṣe sọ fún pétérù pé òun ó kú o. Peter was opposed to that. pétérù sọ pé rárá ò And ní Jesus kú. told him, Jésù wá sọ fún get pé behind me. padà lẹ́yìn mi. It was the demon, ẹ̀mí èṣù yẹn the gan. influence, ipa ẹ̀mí the yẹn gan. power tó sọ fún that agbára was trying yẹn. to persuade Peter tó ń sọ fún pétérù to pé discourage láti Jesus sọ fún Jésù pé kò ní from kú. going to the cross. sọ fún pé kò ní lọ sórí They are the àgbélébùú. children of Satan. àwọn ọmọ èṣù. Let me explain something. ẹ jẹ́ ká ṣàlàyé nǹkan kan díẹ̀. A bird can fly over your head. ẹyẹ lè fò lórí You will wa. not allow the bird to settle on your head. nígbà kó dúró lé wa lórí. That is the work of the devil. bí èṣù ṣe ń ṣiṣẹ́ When nìyẹn. evil thought crosses your mind, nígbà tí èrò búburú bá kọjá lọ́kàn wa. we rebuke it in the name of Jesus. kọ́ bẹ́ẹ̀ lójú ẹsẹ̀ But when you allow lórúkọ it Jésù. to continue to grow, tó bí bẹ́ẹ̀ kọ́ yóò bẹ̀rẹ̀ sí í dàgbà. the Bible says, bíbélì wípé do not give the devil a foothold. má fi àyè gba èṣù If you rárá. allow it to continue to spread, tó o bá gbà láyè yóò bẹ̀rẹ̀ sí í gbilẹ̀. it will dominate you. yóò wá ṣàkóso. Let us look at, knowing what they are capable of ẹ doing. jẹ́ ká wo ohun tí wọ́n ní agbára gan láti ṣe. Satan's power is essentially limited. agbára òkùnkùn agbára èṣù ó ní gbèdéke. According to Luke chapter 4 verse 6, gẹ́gẹ́ bí ìwé Lúùkù orí kẹrin ẹsẹ̀ his kẹfà. empire had a beginning, agbègbè rẹ̀ ó ní it ìbẹ̀rẹ̀. will end one day. yóò sì ní òpin lọ́jọ́ kan. Satan is not everywhere present.
Sátánì ò wà níbi gbogbo But he lẹ́ẹ̀kan has náà. his agent everywhere. Ṣùgbọ́n ó ní àwọn ọmọ ogun rẹ̀ He disguises as níbi angel kan of náà. light A máa paradà di áńgẹ́lì to ìmọ́lẹ̀ perform falsehood. láti lè ṣiṣẹ́ èké. 2 Corinthians chapter 11 verse 13. Ìwé Kọ́ríńtì kejì orí kọkànlá ẹsẹ̀ kẹtàlá. But we have a victory. We have our victory. Ṣùgbọ́n a ní ìṣẹ́gun wa. When we fight a battle as believers, A ti ja ìjà wa we are nípa not fighting to ìgbàgbọ́. win a battle. A jà kálíbà We are ṣẹ́gun. fighting from a one battle, a one victory. À ń ja ìjà ìṣẹ́gun láti inú ìṣẹ́gun tó ti wà. The victory is already there. Ìṣẹ́gun yẹn ti wà ń bẹ̀. Jesus won that victory. Jésù ló ṣẹ́ ogun So náà. when we are fighting the devil, Nígbà tá a bá wá ń bẹ́ṣù we jà. are not fighting with the hope whether we can lose. A jà nítorí pé ó wà ṣe é ṣe ká pàdánù. Even if we die in the process, Tá a bá tiẹ̀ kú sínú ìjà yẹn gan. and if we do not deny Jesus, Tá a sì sẹ́ Jésù. we still die as victors. A ń jà a So kú we gẹ́gẹ́ bí are aṣẹ́gun. standing on a victory already established À ń dúró lórí ìṣẹ́gun tó ti wà to ńlẹ̀ battle with the devil. láti lè bá èṣù It is jagun. our responsibility. Ojúṣe wa ni. It is part of our challenges Ìpèníjà wa ló to jẹ́ fight the battle, láti lè ja ìjà but náà. not as people that are going to lose. Kì í ṣe gẹ́gẹ́ bí ẹni tí ó We are pàdánù. fighting from a ground of a victor. À ń jà lórí ìpìlẹ̀ aṣẹ́gun. Satan succeeded over Adam, Sátánì borí Ádámù. but he failed on Jesus Christ. Ṣùgbọ́n lórí Jésù, ó After baptism, lẹ́yìn ìrìbọmi, Jesus met and conquered him. Jésù ó bá èṣù pàdé Then borí rẹ̀. Jesus did that Jésù ṣe yẹn as his own personal enemy. gẹ́gẹ́ bíi pé èṣù jẹ́ ọ̀tá òun gangan Matthew fúnra 4. òun. Ìwé Mátíù orí kẹrin. Many wondered why God did not destroy Satan, Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń wí pé lóde tí Ọlọ́run gan ò tiẹ̀ pa èṣù but by run. judgment, Ṣùgbọ́n nípa he's ìdájọ́, destroyed already. Ọlọ́run ti parun. Nothing can change that. Kò sí ní tó lè yẹ̀ But yìí. God allows him some freedom. Ṣùgbọ́n Ọlọ́run fi ààyè àwọn He òmìnira kan goes gbà á. about, Ó ní pé he goes about ó ń lọ kiri. attacking children of God. Ó wá ń dojúkọ àwọn ọmọ Ọlọ́run. This was as a consequence of our sin. Ìkan nínú àwọn àtúbọ̀tán Therefore, ẹ̀ṣẹ̀ we wa ni. cannot blame God. Torí náà lè dá Ọlọ́run lẹ́bi. But the truth is that Òótọ́ wa ni pé his attacks ìdojúkọ rẹ̀ and other tribulations àti ìpèníjà rẹ̀. will learn to practice patience, Ó ń kọ́ wa láti ní sùúrù. resistance, Láti lè máa ní growth in ìfaradà. faith. Láti máa dàgbà nínú So to some ìgbàgbọ́. extent, Sí ìpele kan. some of the activities of the devil, Àwọn iṣẹ́ àti ojúṣe èṣù. either good or bad, Bóyá rere ló ṣe àbí are búburú. for our good. Fún rere tiwa According to ni. Romans chapter 8 verse 28, Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. believers need to know Àwọn onígbàgbọ́ gbọ́dọ̀ that mọ̀ pé Satan Sátánì is an unrepented enemy, ó jẹ́ ọ̀tá tí kì í Going ronúpìwàdà, about tí ń lọ kiri seeking whom to tó devour. ń wẹ́ni tí ó pàjẹ́. 1 Peter 5:8. Ìwé Pétérù kìíní orí The karùn-ún ẹsẹ̀ nearer kẹjọ. the coming of Jesus Bí draws, dídé Jésù ṣe ń the súnmọ́ wa more tó aggressive the Satan bẹ́ẹ̀ becomes. nínú ń bí Sátánì But like tó. Apostle Paul, Bẹ́ẹ̀ ni Paul wípé like Apostle Paul, bí Paul ti in wípé Romans 8:35, ní Róòmù orí kẹjọ nothing can separate us pé kò sí ní tó lè yà wá from the love of Christ. kúrò ní inú ìfẹ́ Kristi. Believers must determine Onígbàgbọ́ gbọ́dọ̀ ní ìpinnu that not the threat of the devil pé kìí ṣe ìpèníjà or his attack àbí ìbúramúramù will èṣù separate us. ló lè mú wa kúrò ní Jésù. Hell is certain for Satan Ọ̀run àpáàdì dájú and fún his èṣù demonic agents. àti àwọn ọmọ ogun rẹ̀ pẹ̀lú. God did not create hell for mankind. Ọlọ́run ò dá ọ̀run àpáàdì fún Matthew ènìyàn. 25:41. Ìwé Mátíù orí But anyone kẹrìnlélọ́gbọ̀n. who refuses the offer of God for Ṣùgbọ́n salvation ẹnikẹ́ni tó bá kọ orí ọ̀fẹ́ Ọlọ́run must fún ìgbàlà prepare for hell. kó máa múra láti bá You have the èṣù chance now to jóná. make a choice. A ní orí ọ̀fẹ́ bí There láti is no yàn. neutrality. Kò sí pé èèyàn wà láàrin In méjì o. religion. Nínú ẹ̀sìn It's either you are with Christ bóyá o wà fún or you are Jésù against him. àbí kó o lòdì sí Jésù. And when you are against Tó o Christ, bá sì lòdì sí they will Jésù, charge you with wọ́n sì fi ẹ̀sùn kàn ọ́ rejection of salvation, pé o kọ which is ìgbàlà a grievous sin. tí ó jẹ́ ẹ̀ṣẹ̀ tó ga If jù. you reject Jesus, Tó o bá kọ no Jésù, other way. kò sí ọ̀nà míì. It is time for you. Ó tó àkókò You can fún ọ choose now. ló lè yàn báyìí. And you see, you children of God Àwa ọmọ Ọlọ́run that have been attacked here and there, tí à ń ní ìdojúkọ níbí don't àti lose lọ́run. heart. Ẹ má You sọ̀rọ̀ are ìtinú. fighting À ń jà as victors. gẹ́gẹ́ bí You are aṣẹ́gun. not fighting to lose. À jà gẹ́gẹ́ bí ẹni tó Even ṣeé if ṣe you kó die in pàdánù. the battle, Tá a bá tiẹ̀ kú sínú ìjà You are victors already. yẹn, aṣẹ́gun ni wá. because we are fighting an enemy Nítorí pé à ń bá that is ọ̀tá already jà. defeated. Ọ̀já tí Ọlọ́run So ti we are ṣẹ́gun not rẹ̀. fighting with doubt À jà gẹ́gẹ́ whether we are bí going to lose the battle. oníyèméjì pé ǹjẹ́ a lè No, we are pàdánù. fighting À ń jà as our responsibility. gẹ́gẹ́ bí ojúṣe wa. We cannot agree with the devil. A lè bá We èṣù have nothing ní in common. a ní nǹkan kan We are in papọ̀. opposition to each other. A ní nǹkan kan papọ̀ If pẹ̀lú we èṣù. lose the Tá a fight, bá jà tá a we bá are tá a not bá losing as somebody who lost. We We are still victors. A jẹ́ aṣẹ́gun And those síbẹ̀. of you that are here to give a lot of Jesus, Ìwà tá a bá ti wà fún You have ẹwà the fún chance Jésù. now. A ní orí ọ̀fẹ́ no báyìí. neutral ground. Kò sí And the àárín Lord will méjì. bless you. Ògo Ọlọ́run ràn as wọ́n you determine to serve the bó o ṣe Lord. ń pinnu láti fàyè Shall rẹ̀ we fún pray? Jésù. Ẹ jẹ́ àgbàdúrà. Father, we thank you for this message. Thank you, Jesus. Bless your people. Amen. Breathe on your word. Amen. Save souls. Amen. Encourage those that are passing through
difficult situations. Amen. And defeat the power of the devil Amen. and the kingdom of the devil Amen. in our lives. Amen. In Jesus' name we pray. Amen.